Ògún àjọ Ọlálérè Sefiu. It is my joy to celebrate you today. You are a unique child, a special child. We look forward to seeing a great Ògún àjọ in you, for which reason I celebrate you today. Today is your birthday. May God continue to grant you long life, healthy life, successful life, prosperous life. Orí ló jẹ́ kó ní padà dìde o. O kú oríire, o kú ayẹyẹ ọjọ́ ìní. Ẹ̀mí ẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. La hawla wala quwwata illa billahi. Ọlálérè Sefiu, ọmọ Ògún àjọ, congratulations on your birthday. I wish you long life and prosperity. You are a golden son. You are a golden child. A very handsome descendant of Ògún àjọ. O kú oríire ọjọ́ ìbí ẹ̀. Wàá dàgbà, wàá dògbò, wàá fọwọ́ páwó, wàá fèrègì jòbì. Ẹ̀mí ẹ̀ tó ṣọdún ọdún nìyí. Á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà tó péye. Ọlálérè Sefiu, ṣé bí wọ́n lọ́mọ Ògún àjọ? Ògún àjọ oníyàá ọjọ́, ọmọ orí oṣó, ọmọ àṣìáwọ̀. Ọlálérè, ìwọ lọmọ àjíǹde Ògún, ọmọ òṣòògùn ṣe kékeré àdó. Ìwọ lọmọ lálùpọ̀n lómìrín, ọ̀wá gba iṣu mú tọrẹ, òfin kànkàn díṣọ àwọn èèyàn. Ọmọ olówó òdù, ọmọ ajífẹ́pẹ́ ṣeré. Ará òwú kì í ránró, àwí ìmẹ́nu kúrò níta wá owó. Ọmọ Lábẹ́rìnjọ, congratulations on your birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ṣoṣo ni o. Ọlálérè Sefiu, have a fantastic birthday celebration. We love you, we care for you, we rejoice with you. By the grace of God Almighty, all your lofty dreams shall be accomplished. La hawla wala quwwata illa billahi. Best wishes from all the families of Ògúntọ́lá Àlàmú. Best wishes from all your family members. The Ọláòtípin family, the Ògún àjọ family, the Ilé-Ọlá family of Òkúta. We celebrate you. We rejoice with you. Ìgbà ọdún kan ṣe. Ògójú ọdẹ ni ọmọ Ògúntọ́lá ṣe, látàgbàdé lálùpọ̀n délé òdìdẹrẹ́. Olówú lógún àjọ, àwa la máa jí bọ́sì, ọwọ́ àgbà ṣùmú.